amọ̀rọ̀ mi sí chief imam ni wípé òun náà ti rílẹ̀ ó gbọ́dọ̀ kọ́kọ́ history will tell pé ó gbàgbé ọlọ́run ni mo jẹ́ mo sọ ọlọ́run ló ń sìn lèèyàn ń sìn ìṣe ìjẹkújẹ ìrìnkiri ìsọkúsọ kó máa go disease from that we know what is happening in Nigeria. When we come together, we make ourselves one. That is why. You see, one thing that is sure is that look at the football they are playing. When they are playing football, everybody will come together. And that is the type of things I want for this. All this chicotism will be eradicated in Efe. Tunumbu, Ewunti Tunumbu Bale. Kì í ṣe a gbọ́dọ̀ sọ síta problem tó bá lẹ̀ a gbọ́dọ̀ sọ síta torí pé the same party ni wá ohun tó kọ́ sí lot of problem nìyẹn but by and large gradually this maize.